happy birthday to you. ọlọ́jọ́ yìí happy birthday to you. ọlọ́jọ́ yìí bí akíyẹ pé ó kú oríire. ẹ̀mí ẹ tó lè kàn ó bàbá ẹ dúpẹ́. ẹ̀mí ẹ àti púpọ̀. ẹ̀mí ẹ àti púpọ̀. ọmọ aláṣẹ pẹ́pẹ́pẹ́ lẹ́kùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀ àrà lẹ́kùrọ̀ ń dá ọmọ àwọn má pa. ọmọ aláṣẹ ẹjẹ́ lọ ẹjẹ́ ilé ọmọ ọlọ́jọ́ mi ẹjẹ́ ilé ẹnìkan mi ò nínú rẹ̀. òní gan ni Isaac Ọdẹ́dayọ̀ Ọdẹ́wálé ń sọjọ́ mi. ọmọ wọn nífẹ̀ẹ́ wàrà ẹjẹ́ akásọ kọ́rùn ẹjẹ́ àròdì ẹjẹ́ lọ kí wọn. bàtà òsì òde ọ̀yá ẹjẹ́ lọ máa ṣe fàájì. ó kú ọdún ọmọlé Ògúnṣọlá ṣe bí wọ́n lọ́mọ ògbódò gbogbo. ó kú ọdún ọmọ ọ̀pàkàngbò orí méjì wálé. ó kú ọdún bàbá amáró. ó kú ọdún afúnimásìrègùn arẹwà tí kì í bínú. bàbá àdèbórà lọ́lá Olódùmarè ò ní kánjú kú. bàbá Esther lọ́lá Ọlọ́run iwájú náà ló máa ń lọ. wọ́n ti sọdún èyí kọ́lọ́run ọba jẹ́ oṣù èyí tó kọ̀. àfẹ́pa lọmọ aráyé ń fẹ́ náà ọmọ aráyé ò ní fẹ́ ẹ pa. lọ́lá Ọlọ́run ìgbàlẹ̀ tó wá lù yóò wá ní tán. bàbá Elizabeth tèmi tọ́pẹ́ mọ́ mi triple M ló rán mi sí ẹ. bàbá amóyin olúwa màmá Abdulmalik màmá Mustapha ìyẹn ọmọ olúwa dúró. ó ní kí n jẹ́ ó ní kí n kì í kérélédélé. ó ní ẹja arojó olóore káyé ó pọ̀ ọdún àwọn rotì kàyàn láì dá. èèyàn wá ní fẹ́ kú délé Ọdẹ́dayọ̀ ó ní tọ̀hún ó tún wá fẹ́ kú ọ̀hún padà lé. ó kú ọdún aṣọre fún ni márùnfẹ́ nìkan. mọ́mí triple M ló wá jó yé mi. wọ́n ní gbogbo ọjọ́ karùndínlọ́gbọ̀n inú oṣù kẹjọ ṣe bó lọ́jọ́ bí rẹ̀. ó wá ní kó lékún lówó lọ́mọ. ọwọ́ ní bó ti wá wù kó pẹ́ láìkọ́lọ́lá Ọlọ́run ò ní mọ sàárè ọmọ o sì ní ìfìṣẹ́ lògbà. wọ́n ní àgbẹ̀ ewu ní tẹ̀yìn àdàgbà ó mu nítòsí àgbórákòrò tìkì. Isaac Ọdẹ́dayọ̀ lọ́lá Ọlọ́run ikú rẹ̀ ò ní yá kankan. ẹ̀yin ò ní tètè kú kẹ́yìn ó lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. bàbá Èlíjà ó yá járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ Ifẹ̀wàrà òjìnà débi ká wá wọ mọ́tò níbẹ̀. ó kú ọdún ọmọ Ifẹ̀wàrà tí kì í bá níjà kó dalẹ̀. ẹ ọba yín mo ní káfí kún káfí wíjọ́sí mo ló ká mọ́dẹ lára. ó kú ọdún ọmọ Ifẹ̀wàrà mo kún ọmọ ànárà. Ọdẹ́wálé ó kú ọdún ọmọ àfàkàrà kan jẹgbẹ̀rún ẹ̀kọ́. bí ọba yín bẹ́ẹ̀ kọ́ bá tán àkàrà kù sílẹ̀. ó kú ọdún ọmọ òrí lókè bọ́mọ ògùn tira. Èlíjà ó kú ọdún ọmọ ọ̀bọ́kọ́rẹ́yìn òkúkú. ó kú ọdún ọmọ oníyàn àjẹdìgbò lọ́kọ́ gbì. ńbẹ́ ìlọmọ alúkútú ọmọ já. àṣeyí sàmọ́dún ọmọ òtíkun lágbè. bí ọba yín àkàrà ló ṣe mí níyèméjì máwọn gbé gbá ọ̀ní. Isaac ọmọ burúkú sẹ́dírẹ́gbì. ẹ kú ọdún ọmọ wa ọmọ ẹ. ńbẹ́ ìlọmọ ọ̀sẹ́fọ̀ndérúkú nífẹ̀wàrà. àṣeyí sàmọ́dún ọmọ kúlódì Ọ̀yọ́. ọmọ lúkẹ́kẹ́ omi bí lùkẹ́kẹ́ lùkẹ́kẹ́. bí ọba yín wọ́n lẹ́yìn ọgbọ́dọ̀ jàkèrè. àìbáwọn jàkèrè àtúbọ̀ wọn kó tán rẹ̀ sọ́bẹ̀. bí ọba yín wá ní òpópó lé yìí ò dáa. bàbá aláboyún àṣìrá rẹ̀ mọ́. bàbá rẹ̀ ní tó roko àṣìrè yìí ó ń bọ̀. ó kú ọdún ọmọ ọba ọ̀tọ́rọ̀. ebi lé bàbá yín náà ni wọ́n gbé kẹrù bí ọmọ. Isaac Ọdẹ́dayọ̀ Ọdẹ́wálé. ilé ọmọ oníyàn orí igi ọbalẹ̀ ó ṣùwàṣù. ilé ọmọ òrí lókè fọmọ ògùn tira. àṣeyí sàmọ́dún ọmọ oníyàn àjẹnìgbò lọ́kọ́ bí. ọ̀yà tọ́jọ́ tó tẹnu rẹ̀ kó jẹ́ ń súre fún ẹ. lórúkọ Jésù ò ní kánjú kú. àfẹ́pá lọ́mọ aráyé ń fẹ́ náà ọmọ aráyé ò ní fẹ́ ẹ pa. ìwọ́n ti sọdún èyí kọ́lọ́run ọba jẹ́ oṣù èyí tó pọ̀ pọ̀. èmi tọ́pẹ́ omi triple M ló ní kí n fèyí kéré ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí kó ní ẹni bára wa ṣe ẹja jọ sàmì.